Yorùbá ń pè ní àgbà. Ẹ̀yin olólùfẹ́ mi ọ̀wọ́n jùlọ tí ẹ ń tẹ̀lé mi, ẹ ṣeun ẹ kú ìfẹ́. Ẹ̀yin tẹ́ ẹ tí ì tẹ̀lé mi, ẹ dákun ẹ tètè tẹ̀lé mi kí ẹ sì fi fọ́nrán yìí ṣọwọ́ sí àwọn olólùfẹ́ yín. Nínú òwe Yorùbá kan tó gbajúmọ̀ tí a máa ń pa wípé ẹni agbójú okùn lé kò jẹ́ ni àgbà. Kí ni okùn? Gbogbo alámokùn, okùn tá a fi ń sáṣọ, èyí a fi ń digi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lédè Gẹ̀ẹ́sì rope àbí bẹ́ẹ̀ kọ́. Àmọ́ kí wá ni àgbà? Ẹ ti ronú lọ. Ẹ ní sùúrù ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Okùn náà ni. Àmọ́ okùn kan ni. Báyìí ó jẹ́ méjì tí mo tún mú méjì mi. Báyìí tó jẹ́ mẹ́rin. Tí mo bá wá lọ pọ̀. Tí mo lọ pọ̀ tó le gan. Ṣé rí bí mẹ́rẹ̀ẹ̀rin ti di ẹyọ kan yìí? Òun ni Yorùbá ń pè ní àgbà. Nítorí ohun tí òun lè gbà, okùn kan ṣoṣo báyìí kò lè gbà. Ó ṣeé ṣe ká kó nǹkan lé nǹkan ẹyọ kan yìí kó já. Àmọ́ mẹ́rẹ̀ẹ̀rin tá a ti lọ́pọ̀ yìí yóò lè gba nǹkan dúró tí a bá wá gbójú léyàn tá a rò wípé kò yẹ kó dà wá tó bá padà dà wá. Ẹ mọ̀ jí ó bí wa nínú nítorí ẹni abínibí gan ń dání. Tí ẹ bá gbádùn fọ́nrán yìí, ẹ dákun ẹ fi ṣọwọ́ sí àwọn olólùfẹ́ yín kí ẹ tẹ̀lé mi. Ẹ ṣeun. Àmọ̀kẹ́ ọmọ bàbá Bílí ni èmi ń jẹ́. Ire o.